wọn tó nǹkan. Praise the Lord. Praise the Lord. Àwọn kan ṣì wà lórí ìjókòó. Praise the Lord. Èmi ò yọ̀ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè o. Èmi ò yọ̀ tí mo bá wà láàyè. Èmi ò yọ̀ bàbá. Èmi ò yọ̀ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè o. Èmi ò yọ̀ bàbá o. Èmi ò yọ̀ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yọ̀ bàbá. Mo fẹ́ kó pariwo ẹni méjì wà. Jẹ́ kó máa dúpẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó fi ọkàn rẹ yin Ọlọ́run báyìí. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí ẹ̀mí mi bá ń bẹ o. Èmi ò yíyọ́ bàbá. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yíyọ́ bàbá. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè o. Èmi ò yíyọ́ bàbá o. Ọlọ́gbọ́n gíga níwọ̀n ìgbà tí mo bá wà láyé. Èmi ò yíyọ́ bàbá. Níwọ̀n ìgbà tí ẹ̀mí mi bá ń bẹ o. Èmi ò yíyọ́. Níwọ̀n ìgbà tí mo bá sì lè sọ̀rọ̀. Èmi ò yíyọ́. Níwọ̀n ìgbà tí mo bá sì lè rìn o. Èmi ò yíyọ́. Níwọ̀n ìgbà tí mo bá sì lè rìn o. Èmi ò yíyọ́. Níwọ̀n ìgbà tí mo bá wà láyé. Èmi ò yíyọ́ bàbá. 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 Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yíyọ́ bàbá. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yíyọ́ bàbá. Ọwọ́ ẹni méjì. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yíyọ́ bàbá. Ọwọ́ ẹ̀dá. Jẹ́sọ̀ wẹ́ máa dún. Bí o sọ́wọ́ yẹn, ọwọ́ yẹn dáadáa. Ohun èlò orin àkọ́kọ́ tọ́lọ́ fi fún ènìyàn nìyẹn. Máa pàtẹ́wọ́ yẹn dáadáa. Máa pàtẹ́wọ́ yẹn sí Ọlọ́run. Èmi ò yíyọ́. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè o. Èmi ò yíyọ́ bàbá. Èmi ò yíyọ́ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè. Èmi ò yíyọ́ bàbá. Ó ga lọ́lá, ó tóbi o. Ó ga lọ́lá, ó tóbi o. Òun lè Jésù ṣe láyé mi kọ̀, ó tóbi o.
Amen. Amen. Arúgbó ọjọ́ gbọ́ ọpẹ́ wa. Amen. Ọba alágbára gba ìyìn wa. Amen. A gbé ọba fún àǹfààní tó fi fún wa láti wà láyé láti wà láàyè títí dàkókò yìí. Níwọ̀n bá péréte tó kù kọ́dún yìí ó parí oṣù kàwá yẹ mú àwọn alààyè. Kì í ṣe pé a mọ̀ sí o, kì í ṣe agbára wa, kì í ṣe okun wa, kì í ṣe àdúrà wa, kì í ṣe ìfipúnnu wa, kì í ṣe ìwà mímọ́ wa, àánú lárígbà. Ọlọ́run àánú gba ọpẹ́ wa. Amen. Ọlọ́run àánú gba ìyìn wa. Amen. Ọlọ́run ọ̀rọ̀ afẹ́rí ọ àwa lórúkọ Jésù ló àfarahàn wa. Amen. A pèsè ayé wa, a pèsè ọkàn wa, a pèsè ara wa sílẹ̀ fún ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mọ́ tẹ́wọ́ gbà á. Amen. Jẹ́ kí ọkàn wa dàbí ilẹ̀ ọlọ́ràá tí ọ̀rọ̀ rẹ yóò wù, tí ọ̀rọ̀ rẹ yóò dàgbà, tí ọ̀rọ̀ rẹ yóò sèso nínú rẹ̀ lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. Jẹ́ ká rí Olúwa. Amen. Jẹ́ ká rí Olúwa. Amen. Ọ̀fẹ́ jẹ́ olùsọ tàbí olùgbọ́ nìkan bí kì í ṣe olùṣe ọ̀rọ̀ náà. Orí ọ̀fẹ́ tá ò fi jẹ́ olùṣe náà Olúwa fi fún wa. Amen. Jésù Olúwa wa. Amen. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ wípé àṣálẹ̀ tèní àṣálẹ̀ tèmi ni. Àṣálẹ̀ tèní àṣálẹ̀ tèmi ni. Sọ fún dáadáa o. Àṣálẹ̀ tèní àṣálẹ̀ ti tèmi ni. Sọ fún pé ṣó mọ̀ pé ìwọ ti rí tiẹ̀ gbà lánàá èmi mo lè ní. Ṣé mọ̀ wípé ìtìrí ti ń gbà lánàá èmi mo lè ní? Amen. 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 Mo gbàdúrà lórúkọ Jésù ìbùkún àṣálẹ̀ yìí ìbùkún tèmi àti ẹni. Amen. Mo ní ìbùkún àṣálẹ̀ yìí lórúkọ Jésù èmi àti ẹ la máa rí gbà ń bẹ̀. Amen. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Amen. Màá sáré ṣiṣẹ́ méjì ní pápápá. Màá fẹ́ni tó lè ka Bíbélì dáradára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo fẹ́ ká lọ sí ìwé Zephaniah chapter 1. Amen. Amen. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní ṣókí ohun tí mo pè ní ọjọ́ náà dé tán. Amen. Amen. Olórin kọkọrin ó ní báyé bá ń fa mí pẹ̀lú ògo rẹ̀ kó ṣéwu ọmọ Ọlọ́run ni mí. Ọwọ́ agbára rẹ̀ yóò di mímú lọ́jọ́ ayé mi gbogbo. Mo lọ́rẹ́ tó ń pèsè fani gbogbo. Mo nílé kan lókè ọ̀run dídán. Mo ní tó rí ìdí èyí náà. Zephaniah chapter 1 verse 14. Hallelujah. Mo fẹ́ kí a mọ àwọn ohun kan dájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló jẹ́ wípé ọkàn wa ti tutù. A ò mọ ìjìnlẹ̀ ohun ti Ọlọ́run. A ò mọ àṣírí. A ò mọ ewu. A ò mọ ohun tó ń bọ̀. Amen. Amen. Àwọn olóyìnbó bọ̀ wọ́n sọ wípé if you are not informed you are deformed. Ìtumọ̀ yẹn ni pé tí o ò bá ní ìmọ̀ tàbí ká ṣàlàyé nǹkan fún ọ, o jẹ́ aláìmọ̀ tàbí o jẹ́ olókùn. Praise the Lord. Praise the Lord. Torí nǹkan tó o mọ̀ yẹn máa ṣọ̀gá lé ẹ lórí. Nǹkan tó o mọ̀ yẹn máa gbá agbára á gé agbára ẹkùn. Amen. Ṣé wọ́n ti bá mi rí ibi tí mo pè yẹn? Ṣé ti wà ń bẹ̀? Chapter 1 verse 14, are you there? So if you want to read, you hold the mic. Amen. Zephaniah, are you there? Yes, ẹ tẹ̀síwájú. Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀. Yes. Àwọn ọjọ́ Olúwa. Yes. Alágbára ọkùnrin yóò sunkún kíkorò níbẹ̀. Yes, ẹ tẹ̀síwájú. Ọjọ́
ọjọ́ ìbínú ni, Yes. ọjọ́ ìyọnu àti ìpọ́njú, ọjọ́ ọ̀fọ̀ àti ìsọdahoro, ọjọ́ òkùnkùn àti òkùdù, ọjọ́ òkùnkù, Ìkùkù. ọjọ́ ìkùkù Yes. àti òkùnkùn biribiri, Yes. ọjọ́ ìpè àti ìdágìrì sí ìlú olódì wọn Yes. ni àti sí ìsọ̀ gíga wọn ni. Ìṣọ́ gíga wọn ni. Yes. Èmi ó sì mú ìpọ́njú wá bá ènìyàn tí wọn ó máa rìn bí afọ́jú nítorí wọn ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Amen. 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 Ẹ máa ní àwọn nǹkan tó wà yóò dùn kò ṣeé fetí gbọ́. Amen. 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 Ṣùgbọ́n mo fẹ́ kí ọ̀rọ̀ kan yí ẹ láṣálẹ̀. Àkókò tí a wà yìí, a wà ní àkókò ewu. Tí a bá ń dánú ra wa dùn, tí a ò bá tú àṣírí ohun tó ń bẹ ní ọjọ́ iwájú fún ara wa, a jẹ́ wípé a ò kì í ṣe ọmọ Ọlọ́run. Praise the Lord. Ìwé mímọ́ ní ohun gbogbo tó ní bẹ̀rẹ̀ ó ṣe kí ni o? Ó lópin. Everything that has beginning will automatically have an end. Ó ní ìwé mímọ́ tún sọ ó ní ohun gbogbo ní àkókò ṣe kí ni o? Ló wà fún. Tí àkókò bíbí bá wà, dandan àkókò kíkú máa wà. Tí àkókò gbígbìn bá wà, àkókò ìkórè gbọ́dọ̀ wà. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. Tí àkókò ẹkún bá wà, ó di dandan àkókò ayọ̀ gbọ́dọ̀ ṣe kí ni o? Ó gbọ́dọ̀ wà. Amen. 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 Tí èmi àti ẹ bá ṣẹ́gun, tá a bá borí ọ̀tá wa, tí a wá wà nínú ọrọ̀ ńlá, tá a wà nínú ìbùkún, tí a ò bá rántí ọjọ́ ibi, inú ewu la wà. Amen. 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 Mo ń sọ eléyìí kì í ṣe láti dáyàjá wa tàbí láti dẹ́rù bà wá, ṣùgbọ́n mo fẹ́ sọ nítorí pé ká lè sá àsálà fún ẹ̀mí wa. Amen. Amen. Mo fẹ́ sọ ká lè ṣe kí ni o? Ká lè sá àsálà fún ẹ̀mí wa. Torí kì í ṣe àròsọ ọ̀rọ̀ tí a ti kọ́, ọ̀rọ̀ tó máa wá sí ìmúṣẹ ni. Ọjọ́ ewu ń bọ̀. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ọjọ́ ewu ń bọ̀. Ọjọ́ ewu ń bọ̀. Amen. Sọ fún pé ọjọ́ ewu ń bọ̀. Ọjọ́ ewu ń bọ̀. Jẹ́ n ṣàlàyé nǹkan kan fún ẹ. Àwọn agbára, àwọn ìjọba, àwọn ibi tó lè lọ tó lè dẹ́ni ìbùkún fún pọ̀. Kì í ṣe Ọlọ́run nìkan ló ń bùkún fún yàn. Irọ́ o. No. Kì í ṣe Ọlọ́run nìkan ló lè jẹ́ kí iṣẹ́ boom. Kì í ṣe Ọlọ́run nìkan ló lè ràn ẹ́ lọ́wọ́ pé o fẹ́ jagun ṣẹ́gun. No. We still have some principalities, some areas you can go that you can become blessed without considering God. But àwọn ibi kan wà nínú ayé tó jẹ́ pé láìsí Ọlọ́run bẹ̀ inú ewu ni kò sí solution bò mí mọ́. Amen. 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 Tó bá sọ pé ẹni tí ò bá sin Ọlọ́run kò lè dolówó, irọ́ ni. Ọlọ́run nìkan kan ló ń fún yàn lówó. Tó bá ní ẹni tí ò mọ Ọlọ́run kò lè bímọ, irọ́ ni. Ọlọ́run nìkan kan ló ń fún yàn lọ́mọ. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ṣùgbọ́n ohun kan wà tó jẹ́ pé kò sẹ́lòmíì tó lè fún ẹ. Tí n bá kọ̀ láti sọ fún ẹ láṣálẹ̀ yìí, ẹ̀sùn ẹ̀jẹ̀ ẹ̀bí ẹ̀jẹ̀ máa wà lórí mi. Praise the Lord. Hallelujah. Ọjọ́ ibi ń bọ̀ ọ́, ọjọ́ náà dẹ̀ súnmọ́ etílé, ọjọ́ náà ń bọ̀ kankan tí alágbára ọkùnrin á sun ẹkún kíkorò. Ọjọ́ tí ẹni tó lówó tí owó ò ní lè gbà, ọjọ́ tó máa mọ̀ pé kò sí ìtumọ̀ nínú owó, ọjọ́ tó máa mọ̀ pé kò sí ìtumọ̀ nínú ọlá, ọjọ́ tí ẹni tó kọ́lé tó jẹ́ láńlọ́ọ̀dù tí ò ní lè wọnú ilé ẹ̀sùn láì kú. Ọjọ́ tí ohun tí ò jẹ́ kó sin Ọlọ́run tí ò ní jámọ́ nǹkan kan lójú ẹ mọ́.
ọjọ́ tẹ́lòmíì á sá wá síwájú Ọlọ́run tí ṣọ́ọ̀ṣì ò ní ṣí ni mò ń sọ yìí. Ọjọ́ tí èèyàn á sásòtún sásòsì tí ò ní rí ẹnìkan tó lè gbà á. Ọjọ́ ńlá Olúwa. Ẹ bá mi bẹ̀rẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ká máa mú ó yá. Yes, from verse 1. Sorry, from verse 7. Sorry, 14 yẹn, chapter 1 verse 14. Yes. Ọjọ́ ńlá Olúwa. Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀ máa tọ́. Yes. Ó kù sí dẹ̀dẹ̀. Ó kù sí dẹ̀dẹ̀. Ẹ̀ẹ̀mejì ló sọ. Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀. Ó ṣe kí ni o? Ó kù sí dẹ̀dẹ̀. Yes. Ó sì yára kánkán. Ó yára kánkán. Bóyá tó o bá gbọ́ ó kù sí dẹ̀dẹ̀, ó kù sí dẹ̀dẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ó yára kánkán. Yes. Àní ọjọ́ ńlá. Àní ohun ọjọ́ Olúwa. Ẹ kàwé. Àní ohun ọjọ́ Olúwa. Alágbára ọkùnrin yóò sọkún. Àní ní ọjọ́ ńlá Olúwa alágbára ọkùnrin yóò sun ẹkún kíkorò níbẹ̀. Amen. Amen. Alágbára ọkùnrin á sun ẹkún kíkorò. Kò sí pé mo mọ̀ ọ́ ṣe ń bẹ̀ yẹn. Kò sí pé ọ̀gá ṣẹ́ ni mí. Ọjọ́ yẹn ló máa mọ̀ pé agbára ò ṣe. Kì í ṣe ẹnu nìkan ni ò ṣe. Agbára ò ní ṣe. Amen. Amen. Ọjọ́ tí alágbára ọkùnrin á sun ẹkún kíkorò. Please help me to move away from that side. Amen. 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 Ọjọ́ tí alágbára ọkùnrin yóò sun ẹkún kíkorò. Yes, ẹ tẹ̀síwájú. Ọjọ́ náà ọjọ́ ìbínú ni. Ọjọ́ náà ọjọ́ ìbínú ni. Ọjọ́ tí ayé máa rí pípọ̀ ojú Ọlọ́run. Èmi ò sọ̀rọ̀ nípa ọjọ́ ikú o. Ẹni tó ṣe rere máa kú, ẹni tí ò ṣe rere á kú, ẹni tó ṣe bí máa kú. Ẹni tó mọ owó tí ò mẹsẹ̀ gan, tí ò mẹsẹ̀ ọ̀rọ̀, wọ́n ń dáná sun láàyè ó ń kú. Tó tá bá sọ̀rọ̀ ikú kì í ṣe tuntun. Ṣùgbọ́n ọjọ́ kan wà tó burú jọjọ́ kú lọ. Ọjọ́ tí Ọlọ́run máa bínú sí ayé ni mò ń sọ nípa ẹ̀. Yes. Ọjọ́ ìyọnu àti ọjọ́ ìpọ́njú. Ọjọ́ ìyọnu àti ọjọ́ ìpọ́njú. Yes. Ọjọ́ ọ̀fọ̀ àti ìsọdahoro. Ọjọ́ ọ̀fọ̀ àti ìsọdahoro. Ọjọ́ tí ohun gbogbo tó o ní tó o gbẹ́kẹ̀lé ò ní nítumọ̀. Ọjọ́ tí ohun tí ìlú ọlá máa dahoro. Ọjọ́ tí ìgbẹ́kẹ̀lé ènìyàn máa já sófo. Ọjọ́ tí ayé máa rí ìbínú àtọ́jú pípẹ́ Ọlọ́run. Yes. Ọjọ́ òkùnkùn àti òkúdu. Ọjọ́ òkùnkùn àti òkúdu. Òkùnkùn bírímù. Yes. Ọjọ́ ìkúùkù. Yes. Ọjọ́ ìkúùkù àti òkùnkùn biribiri. Ọjọ́ ìkúùkù àti òkùnkùn biribiri. Yes. Ọjọ́ ìpè àti ìdágìrì. Ọjọ́ ìpè àti ìdágìrì. Ayé máa sá látọ̀tún. Ó yé iná ń bọ̀ bí àìkíní bọ̀. Ayé ò ní ní sinmi lọ́jọ́ tí mo sọ yìí. Yes. Sí ìlú olódi wọn ni àti sí ìṣọ̀gídí wọn ni. Ìlú olódi ìlú tí wọ́n ní àwọn ní ohun èlò oríṣiríṣi ohun kan tó ń ta ìbọn dànù tó ń ta bọ́ọ̀bù dànù kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ àbọ̀ wà tó wà fáwọn irọ́ ni. Kò sí agbára ènìyàn, kò sí ohun tí ọmọ ènìyàn mọ̀, kò sí ìmọ̀ ìjìnlẹ̀ tó lè ran ènìyàn lọ́wọ́. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, was it 2012 or thereabout? Àwọn kan ní àwọn òyìnbó ní white country, àwọn tó máa ń lọ sínú òṣùpá, tó máa ń lọ wo nǹkan tó wà lókè tó ń make research. Wọ́n discover kan, wọ́n ní nǹkan kan jẹ́ ozone layer. Praise the Lord. Hallelujah. Wọ́n ní ozone layer yẹn wà lókè òkè òfurufú pátápátá. Wọ́n ní iṣẹ́ tí ozone yẹn máa ń ṣe ni wípé òun ló dáàbò bo àwa tá a wà nínú ayé torí àwọn gáàsì kan wà lókè tí ò gbọdọ̀ wá sísàlẹ̀. Praise the Lord. Praise the Lord. Ozone yẹn ó dàbí awọ tó bojú òfurufú tí ò jẹ́ kí àwọn gáàsì burúkú yẹn sọ̀kalẹ̀. Wọ́n ní ìyẹn nìkan kọ́, iṣẹ́ yẹn nìkan kọ́ ló ń ṣe. Ó wà nínú nǹkan tó jẹ́ kí agbára òòrùn kó rọlẹ̀ lórí àwọn ènìyàn. Èyí tí òòrùn fi ń ṣíji sí ayé yẹn ara wa ò bá máa bóni nítorí pé agbára òòrùn pọ̀ tó bẹ̀. Ṣùgbọ́n ozone yẹn ló reduce agbára ẹ̀. Yes. Wọ́n wá ní ozone yẹn ó ti met. Praise the Lord. Praise the living Jesus. Àwọn òyìnbó ní
àwọn ozone yẹn ti melt pé torí àwọn gáàsì àwọn tó ń ṣiṣẹ́ ní company gbogbo àwọn eruku tó máa ń kù sójú òfurufú yẹn ó ti ń bà ozone yẹn jẹ́. Bíbélì lè sọ fún mi wípé inú ooru gbígbóná ní ayé àti ṣe kí ni o àti di yíyọ ó ní ọjọ́ tí oòrùn máa já bọ́ọ̀lù wa. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. So research wọn yóò ṣe mistake rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn white countries yẹn wọ́n ti ń plan láti sá kúrò nínú ayé wọ́n ti ń create ìlú míì sójú ọ̀run náà. Amen. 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 Wọ́n fẹ́ sá fún ìbínú Ọlọ́run ṣó ṣeé ṣe. Dípò lèmi àti ẹgbẹ́ sá lọ. Ọ̀sì. Ọjọ́ ńlá Olúwa ń bọ̀. Ọjọ́ tí àwọn tó rò bóyá àwọn gbọ́ tí wọ́n rí i pé ọjọ́ ò ṣe ẹ bá mi kàwé yẹn tẹ̀síwájú ẹ̀jọ̀. Èmi ó sì mú ìpọ́njú wá bá wọn. Ọjọ́ tí Ọlọ́run fẹ́ mú ìpọ́njú wá bá ayé nítorí pé ayé ṣe àìgbọràn sí Ọlọ́run ayé kọ ẹlẹ́dàá wọn sílẹ̀. Tó o bá ra ohun èlò tuntun bóyá o ra jẹnẹrétọ̀ tuntun ni tàbí o ra ohun èlò kan tuntun wà á rí ìwé tó máa bá wá pé báyìí ni wọ́n ṣe ń lò ó báyìí ni kò ṣe tẹ̀ tó bá tẹ bí inú ẹ̀ máa ṣí tó bá tẹ bí báyìí ṣí ilẹ̀kùn ẹ̀ máa padé tó bá ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn kọ̀ láti wá ẹlẹ́dàá wa rí láti lè mọ ìwé ìrìnnà ayé wa. Ọlọ́run dá wa àwa wá fún ògo ṣòfò láyé. Ọlọ́run ní ìlérí tó dára fún èmi àti ẹ ó ní bó ṣe fẹ́ kárìn mélòó nù wa ló wá Ọlọ́run tó fẹ́ tó mọ ìdí èrèdí ìwàsáyé ẹ̀ a kàn ń ṣe bó ṣe wù wá. Ọlọ́run bínú ọjọ́ ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí ayé. Akọ ẹlẹ́dàá wa à ń ṣe ìfẹ́ inú ara wa akọ ẹlẹ́dàá wa akọ ọ̀rọ̀ rẹ̀ akọ àṣẹ rẹ̀ a wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀ a ní kó orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Ẹ̀sìn kan ni mò ń sọ nípa rẹ̀ ìgbàlà ni mò ń sọ nípa ẹnikẹ́ni tó bá ń gbèsè tí èṣù ní. Kí ló fà bínú Ọlọ́run ẹ kàwé yẹn síwájú. Yes. Tí wọn ó máa rìn bí afọ́jú nítorí wọ́n ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Wọ́n ti ṣe kí ni o? Wọ́n ti dẹ́ṣẹ̀ sí ayé ti ṣe kí ni o? Wọ́n ti dẹ́ṣẹ̀ ayé ṣe kí ni o? Ayé ṣe kí ni o? Wọ́n ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Ní àkọ́kọ́ tí ìbínú Ọlọ́run rú sí ayé Ọlọ́run fi omi pa ayé rẹ́ ṣùgbọ́n ó wá dá májẹ̀mú wípé tí etí wọn bá sì kún síbẹ̀ òun ò ní lo omi mọ́ iná òun á fi pa ayé rẹ́. Ewu ń bọ̀ lórí ayé o láì ṣe wípé àwa olùgbàlà rí ó péré ẹ lọ́mọ Ọlọ́run òun wá sí church òun yàlẹ̀ ó mọ̀ fún ìbínú Ọlọ́run ni ó mọ̀ fún ìbínú Ọlọ́run ni òun tẹ̀ jẹ́ Kristi mọ́lẹ̀ lẹ́ẹ̀kejì èmi ò dẹ́ṣẹ̀ o èmi ò ṣe léyìí o. Ìwé mímọ́ ní gbogbo ènìyàn tó sáà ti ṣe kí wọ́n ti kùnà ògo Ọlọ́run gbogbo ènìyàn pátápátá lẹ́lẹ́ṣẹ̀ láì ṣe wípé a bọ́ kúrò lábẹ́ ìbínú Ọlọ́run a bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ a ò lè bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ kí a rí ojú pípọ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí àánú fọhùn. Ẹ̀ṣẹ̀ ni ò ní jẹ́ kí a lè láǹfààní láti mórí bọ́. Òun ni mo ṣe ń lu aago fún ọ ní wákàtí yìí láti sá fún ẹ̀ṣẹ̀ láti sàtọ̀ ẹlẹ́dàá rẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí nílẹ̀ máa jayé orí mi bí òmẹ̀yìn ọlá kí ló ń sọ ẹni mélòó ló ti kú rí tó ń sọ fún yín pọ́run wà. Àtàwọn tó nígbàgbọ́ pọ́lọ́run wà àtàwọn tí ò nígbàgbọ́ ọjọ́ yẹn ń bọ̀ wá sórí ayé. Àti ìwọ tó ń gbàgbọ́ àti ìwọ tó ń sin Ọlọ́run tó ń ṣẹ̀sìn tó wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀ wàá pàdé Ọlọ́run. Ọlọ́run ò bá tẹ̀sí wá sáyé ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ń dẹ̀ṣẹ̀ ìwé mímọ́ ní ti èṣù ni. Ọjọ́ yẹn ẹ máa rí gbogbo àwọn tó ń dẹ̀ṣẹ̀ pátápátá wọ́n á rí ìpinnu Ọlọ́run. Amen. Ẹ jẹ́ ká sá àsálà fún ẹ̀mí wa. Ewu ń bọ̀ lórí ayé o. Mi ò dẹ́rù bà ẹ́, mò ń sọ fún ẹ kó o tètè ṣàtúnṣe ọ̀nà rẹ ni. Nítorí wípé ewu ń bọ̀ kankan lórí ayé. Ayé ń dọgbọ́ lọ. Ohun gbogbo ò rí bó ti rí nígbà kan rí. Èyí ń fi àfihàn wípé ayé ń dọgbọ́ lọ. Èyí ń fi àfihàn wípé kó o wá ẹlẹ́dàá rẹ nígbà tí o lè rí kó kéde nígbà tó wà nítòsí. Kì í ṣọ̀rọ̀ àhesọ
àjọ ń bọ̀ tí àwọn èèyàn sáré wá sílé Olúwa tí wọn ò ní bá ṣọ́ọ̀ṣì kan ní ṣíṣí. àwọn èèyàn wọ́n fẹ́ wọ́ Ọlọ́run wá, wọn ò ní rí ẹnìkan mọ́ láti ràn wọ́n lọ́wọ́, torí gbogbo àwọn tó bá wà ń bẹ̀ yẹn wọ́n ń retí ìbínú Ọlọ́run ni. ọjọ́ tí àánú ti ká kúrò ní ìbínú Ọlọ́run bọ̀ o. tẹ́nìkan bá ní Ọlọ́run kan ò bímọ, Ọlọ́run kan ò bínú, àánú mi ń ṣe é. láì ṣe pé a bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, láì ṣe pé a bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, a ò tí ì bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run. àwọn ọmọ ènìyàn ò jáde àjábọ́ nínú igi, àdédé wá sínú ayé, àdáwa ni. ẹlẹ́dàá ló mọ̀ wá, òun ló mọ̀ wá, òun ló ní ìlànà ayé wa lọ́wọ́, láì ṣe wípé a súnmọ́, láì ṣe pé a rìn bó ti tọ́, kò sọ́nà àbáyọ. Jésù ní èmi lọ́nà, òtítọ́ àti ìyè, kò tí ì sẹ́lòmíì nínú ìwé ìtàn kankan tó gbé ara ẹ̀ lọ́nà. bíbí ẹ yàtọ̀ sí gbogbo àwọn ìránṣẹ́ pátápátá. tábà wò wáyé, òun nìkan ni kò ní èṣù lẹ́sẹ̀, ó jẹ́ mímọ́. gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run. láì tí ì bá Kristi pàdé, ò tí ì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. ẹ̀sìn ò lè gbà ẹ́, kò sí ìsìn tó máa sọ fún ẹ pé ṣe ohun tí ò dáa. ẹ̀sìn kò fi ọ̀nà ẹni, ẹ̀sìn kò jẹ́ kó mọ̀ pé ilé ìlú Ọlọ́run fẹ́, ilé ìlú Ọlọ́run fẹ́. ṣùgbọ́n ohun tí mò ń sọ fún ẹ tó ṣe pàtàkì, òun ni ìgbàlà. ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ mò ń sọ èmi ọ̀rọ̀ tó ń sọ yẹn, èmi Christian ṣáà lèmi, èmi ṣáà lọ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ yẹn ò bá mi wí. nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. ó lè jẹ́ alàgbà, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ akọrin, ó lè jẹ́ wọn ló ń gbówó tó fi ń ṣèṣọ́jí káàkiri ló ń gbé sílẹ̀. ẹ̀yin ò túmọ̀ sí pé o ti múrí bọ́ nínú ìbínú Ọlọ́run. láì ṣe wípé o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, láì ṣe pé awẹ̀ ẹ́ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, o ò lè bọ́ lábẹ́ ìbínú yẹn. ẹ bá mi ka ibẹ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ ní 7, ẹ ka 7 ẹ̀. chapter 1 verse 7, ẹ padà sọ́wọ́ òkè. yes. pa ẹnu rẹ mọ́ níwájú Olúwa. pa ẹnu rẹ mọ́ níwájú Olúwa Ọlọ́run. nítorí tí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀. nítorí Olúwa ti pèsè ẹbọ kan. Olúwa ti pèsè ẹbọ kan. gbọ́, farabalẹ̀, má jẹ́ kí ẹ̀rù bà ẹ́. pa ẹnu ẹ mọ́, fọkàn balẹ̀, tẹ́tí. Ọlọ́run ti pèsè ẹbọ kan fún ìgbàlà èmi àti ẹ. Ọlọ́run ti bẹ́ẹ̀ gbé ẹbọ kí ayé rẹ má bàa bàjẹ́ níkẹyìn. Ọlọ́run ti gbé ẹbọ fún ọ kó má bàa parí ìrìn àjò ẹ sọ́run àpáàdì. Ọlọ́run ti gbé ẹbọ fún ẹ kó lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run ti gbé ẹbọ fún ẹ kó lè bọ́ lọ́wọ́ abẹ́ ìbínú Ọlọ́run. tẹ́ etí ẹ sílẹ̀, má bẹ̀rù, dákẹ́, gbọ́. Ọlọ́run ti gbé ẹbọ yẹn fún ẹ. yẹs. ó sì ti ya àwọn alápèjẹ rẹ̀ sí mímọ́. ó ti yà wọ́n sí mímọ́, láì jẹ́ mímọ́, láì jẹ́ mímọ́, láì jẹ́ mímọ́, láì rìn ní mímọ́, láì rìn ní pípé, ó lè bọ̀. ìbínú Ọlọ́run bọ̀ lórí ayé. tí bá ní kí n máa ṣàlàyé àwọn ìbínú Ọlọ́run lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa rí wípé kì í ṣe pé ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. ọ̀nà tí Ọlọ́run fẹ́ tó fi bínú sí ẹlẹ́ṣẹ̀, ọ̀nà tí Bíbélì pín sí, kì í ṣe kékeré. kódà ikú táwọn yẹn kò sí lára ẹ̀ rárá, minus nìyẹn. ìwé mímọ́ ní ikú ní ọ̀nà sí ìyè, èèyàn kan cross border lásán nìyẹn. ó cross border, ibi tó wá bọ́ sí, orílẹ̀-èdè tó bọ́ sí ni mi ò wá mọ̀, bóyá ibi tó ti fẹ́ lọ rí ìbínú Ọlọ́run ni, tàbí inú ìyà ẹni pẹ̀kun. ṣùgbọ́n gbọ́ mi, kì í ṣe ìgbà tí èèyàn bá kú nìkan ni mò ń sọ yìí o. ìbínú Ọlọ́run máa bẹ̀rẹ̀ nínú ayé. láì tí ì kú, ayé máa rí pípọ́ ojú Ọlọ́run. owó ọ̀ṣẹ́, ohun tó kọ ẹ ń fẹ́ yẹn, nígbà tó bá rí kò ní nítumọ̀ mọ́, ó tẹ̀ ti bà ayérayé jẹ́. wá Ọlọ́run ní wákàtí yìí, wá Ọlọ́run nígbà tí ó lè rí. súnmọ́ Ọlọ́run, súnmọ́ olùgbàlà.
èrè kí ló jẹ́ kí ènìyàn jèrè gbogbo ayé kó sọ ẹ̀mí rẹ̀ nù? What shall it profit a man to gain the whole world and loses his soul? If you gain the whole Nigeria, not even the whole world, if you gain the whole Nigeria and you think you have something, you have nothing. Kó jẹ́ wọ́n ní president orílẹ̀-èdè yìí tó ní àmótí lówó kó o tí ì ní nǹkan kan. Ìwé mímọ́ ní ẹni tó wá tiẹ̀ wá jẹ́ president gbogbo ayé tó jẹ́ pé òun ló ń pàṣẹ ohun gbogbo láyé, ó ní tó bá ti sọ ẹ̀mí ẹ̀ nù ajajajajaja. Kí lè ènìyàn fẹ́ fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí ẹ̀? Ogun ṣẹ́ tógun bá ṣẹ́ tó ò bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run, wàhálà ńlá ni o. Tí ìyanu yìí bá dé tó owó yìí dé tó ò bọ́ lábẹ́ ìbínú Ọlọ́run, wàhálà ńlá ni o. A ní kó fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó ní àmọ́ díẹ̀díẹ̀ ni. Ta ló sọ fún ẹ pé díẹ̀díẹ̀ ni? Tí kú bá pa ojú ẹ dé tàbí ìbínú Ọlọ́run dé. Ìwé mímọ́ ní ikú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn èyí ìdájọ́. Ìwé mímọ́ ní kò sí ìrònú púàdà ní ìsà òkú níbi tí èmi àti ìwọ rè. No mercy there. Wọn kì í ronú púàdà. Òfin ò kì í múyàn kó wá gbé délé ẹjọ́ kó wá dé iwájú adájọ́ kó ní olúwa mi ẹjọ́ olúwa mi ìmọ̀pẹ́ṣẹ̀ ni olúwa mi dáríjì mi. Mi gbọ́ rí wípé òfin ilẹ̀ yìí sọ pé kéèyàn má pààyàn, àbí mi gbọ́ rí pé òfin ilẹ̀ yìí ní ẹgbọ́. Adájọ́ wa ni kò mọ̀ ní ẹ jẹ́ kó máa lọ. Ẹgbọ́ ṣé bẹ́ẹ̀ ni? Kò sí mi ò mọ̀ nínú òfin. Praise the Lord. Lẹ́yìn tí èèyàn bá ti kú, lẹ́yìn tí àánú bá ti ká kúrò, kò sí ìrònú padà. Mo dẹ̀ ti sọ rí, mo dẹ̀ gbọ́ rí, mo ní irọ́ ni, mi ò gbàgbọ́ ni. Ẹjọ́ ẹ má bínú, mo rò pé eré ni mí, mo rò pé kò rí bẹ́ẹ̀ ni. Ikú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn èyí ìdájọ́. Ayé ń dọgbọ́n lọ, ayé ń lọ pẹ̀lú ìfẹ́kúfẹ́ ayé. Ọjọ́ ènìyàn ń lọ. Àkókò ìbínú Ọlọ́run ti dé tán. Inú ewu láyé ń yí lọ yìí. Ayé ń yí lójoojúmọ́. Ayé ń yí lọ sínú iná. Sáà sálà fún ẹ̀mí rẹ̀. Má jẹ́ kí wọ́n fi ohun tí ò tó nǹkan bù ọ́ lójú. Má jẹ́ kí wọ́n fi nǹkan tí ò tó nǹkan dì ọ́ mọ́lẹ̀. Sáà sálà fún ẹ̀mí rẹ̀. Ọkọ mi ni ó, mo dẹ̀ fẹ́ ṣèfì Ọlọ́run nínú ọkọ àtọ Ọlọ́run ta lójú. Sáà sálà fún ẹ̀mí rẹ̀. Àtijọ́ àti mú ni bùkátà ni nínú ìwé mímọ́ ní inú fún oúnjẹ fún inú. Ọjọ́ kan gbogbo àṣekínni o, àádọ́kun. Ọjọ́ kan wà báyìí tí wàá rí oúnjẹ tó ní lè jẹ. Ohun tó ṣe pàtàkì lójú ẹ̀yẹ wàá rí òní lè ṣe. Ọjọ́ tí alágbára ọkùnrin á sọ ẹkún kíkorò. Èmi lágbára, àjẹ́ ni mí, oṣó ni mí, èmèrè ni mí, ògún pọ̀. Ọjọ́ yẹn alágbára ọkùnrin á sọ ẹkún kíkorò. Àjẹ́ arẹ́jẹ̀ ńlẹ̀ kò ní lè mú. Mo ń sọ̀rọ̀ nípa ọjọ́ ìbínú Ọlọ́run. Kí gbogbo ayé gbọ́, ẹ sá àsálà fún ẹ̀mí yín. Nígbà tí wọ́n akọ ọkọ̀ ọ̀gbàlà, ó kígbe, ó pariwo, ó wàásù káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọn ní irọ́ ló ń pa. Ìbínú Ọlọ́run wo ló ń bọ̀? Òjò kan ò lè pa ayé rẹ́. Ewu ń bọ̀ lórí ayé. Inú ìwé mímọ́ náà ti kà á fún ẹ̀yẹn. Ewu ń bọ̀ lórí ayé. Ewu tó wà lórí ayé ń ṣe kékeré. Amen. Mo ń wàásù ni mi ò wá kẹ́kọ̀ọ́. Mi bá máa tu fún yín nǹkan tó ń pè ní millennial reign, nǹkan tó ń pè ní ìjọba aṣòsì Kristi. Gbogbo àwọn ewu yẹn kì í ṣe ewu ẹyọ kan pé màá rọ́jú, màá faradà. Bóyá láàrin ọdún 5 ewu yẹn bá fò, màá rọ́jú. Ewu ayérayé ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Níbi
tí ẹkún àti ìpayín kékeré gbé wà. Sàásálà fún ẹ̀mí rẹ. Ẹ̀mí rẹ ṣe pàtàkì ju ohunkóhun lọ. Ẹ̀mí rẹ ṣe iyebíye ju ohunkóhun lọ. Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tí a ò bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mímọ́ ni Ọlọ́run, a ò lè rí ìdí ìfẹ́ Ọlọ́run. Iṣẹ́ ìsìn wa ò lè gbé wa dé ọ̀run. Ìwọ òdodo wa, Bíbélì ní bí àkísà ẹlẹ́gbin ni. Èmi ń ṣẹ̀sìn dáadáa. Mi ò ṣe èmi ò bó ṣe yẹ kí n ṣe ni mo ṣe. Ẹ̀sìn ò gbà yọ̀là. Ẹni tó bá sọ fún ẹ pé ẹ̀sìn ń gbà yọ̀là, ó tọ́ ẹni. Ẹ̀sìn tó lọ́nà ìgbàlà, kìkì kó o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run wa, Ọlọ́run mímọ́ ni. Ẹnikẹ́ni tó bá rú òfin ẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni. Ìwé mímọ́ ní ẹ̀ṣẹ̀ ní rírú òfin Ọlọ́run. When you go beyond your boundary, the limit, nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà, nígbà tí òfin tó fún wọn ni pé ẹ má ṣe kí ni o, èso ilé ẹ má jẹ. It's as simple as that. Tó bá ti rú òfin Ọlọ́run, o dẹ́ṣẹ̀ o ò yẹ ní tiẹ̀. O ò lè wà lábẹ́ orí ọ̀fẹ́. O ò lè sá àsálà. Àfi kó padà wá túbá. Àfi kó padà wá bọ́ sábẹ́ ẹbọ ìgbàlà kan ṣo tí Ọlọ́run rú fún ayé. Jésù wá sáyé wá kú fèmí àti ẹ. A bí nípa oyún ẹ̀mí mímọ́. Òun nìkan ló ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí igi àgbélébù láti fọ ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Torí ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ni ò lẹ́ṣẹ̀ nínú. Torí irú Ọlọ́run ni. Kì í ṣe irú Ádámù àti Éfà. Irú Ádámù àti Éfà lèmi àti ẹ. Ìrandíran wa ni bàbá ńlá wa ni. Ṣùgbọ́n Kristi Jésù ní kò wá ní ìrandíran Ádámù àti Éfà. Ìwé mímọ́ jẹ́ kí ìbí rẹ̀ yàtọ̀ sí gbogbo àwọn ìránṣẹ́ tó kù. Ọkùnrin ò mọ̀ ń pa ìbí ẹ̀ rárá. Òun nìkan ló gbé ẹ̀jẹ̀ tí ọ̀run wá sínú ayé kó lè fi fọ ẹ̀ṣẹ̀ jáde nínú ẹ̀jẹ̀ mi àti ẹ. Ẹnikẹ́ni tí ò bá ronú pìwàdà, ẹnikẹ́ni tí ò bá fi ẹ̀jẹ̀ rẹ̀ yẹn fọ ẹ̀ṣẹ̀ jáde kò lè bọ́ lábẹ́ ìwọ tí ń bọ̀. Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká tẹrí wa ba. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́, gbà mí lọ́wọ́ ayé, gbà mí lọ́wọ́ èṣù, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jẹjẹrẹ fún ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé mi. Ẹ̀ṣẹ̀ yìí fẹ́ bà tèmi jẹ́. Mo ti gbìyànjú, agbára mi ò pé. Ó yá sọ di àdúrà. Ọjọ́ nínú Olúwa jọ̀ọ́, gbà mí lọ́wọ́ ayé, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjọ agbára mi ò gbé. Olúwa gbà mí. Jésù fún ẹ̀jẹ̀ rẹ̀ pọ̀ mí mọ́. Ayé fún ẹ̀jẹ̀ pọ̀ mí mọ́. Olúwa pray for the power of redemption. Redeem us from the power of sin. In the name of Jesus. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa tẹ̀jẹ̀ rẹ̀ fún ẹ̀ṣẹ̀ jáde nínú ayé mi. Gbàdúrà yẹn dáadáa. Bí ẹ̀ṣẹ̀ bá sì wà nínú ayé rẹ̀, abẹ́ ìbínú Ọlọ́run ló wà. Olúwa gba ayé mi. Olúwa gbà mí lọ́wọ́. Àwọn ọ̀dọ́ òfin yóò láàánú mọ́. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Èṣù ti ra wọ́n níyè. Wọ́n jẹ́ lọ́bẹ̀ ìsìnrú ẹ̀ṣẹ̀. Ẹ̀rù òsì bà wọ́n. Wọ́n jẹ́ lọ́bẹ̀ ìbínú Ọlọ́run. Ẹ̀rù òsì bà wọ́n. Pariwo Olúwa gbà mí. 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 Ọlọ́run bínú sí ayé lọ́wọ́lọ́wọ́. Ìbínú Ọlọ́run rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ìbínú Ọlọ́run ti ṣú bí òjò ńlá. Ìbínú Ọlọ́run fẹ́ rọ̀ iná sórí ayé. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa fún mi. Ayérayé gba ayé mi. Bí ìtara bẹ̀bẹ̀. Bí ìtara bẹ̀bẹ̀. Bí ìtara bẹ̀bẹ̀. Bí ìtara bẹ̀bẹ̀. Ọkàn mi. Olúwa gba ayé mi. Olúwa gba ayé mi. Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Ọlọ́run ìmọ̀ gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Lord, save your people. Save them from the power of sin. In the name of Ọlọ́run ìmọ̀ gbà mí. Olúwa gba ayé mi. Ọlọ́run ìmọ̀ gba ayé
mi ayérayé gba ayé mi olúwa gbà mí. ìwé kò yí ayé ẹ̀ wò yí ayé ẹ̀ wò yí ayé ẹ̀ wò kéèyàn tó bá fẹ́ máàkì kọ́ ayé ẹ̀ dámánì ọlọ́run tó jẹ́ mímọ́ jùlọ kí ló máa gbà ọlọ́run ò kí máàkì 99 ẹ̀ta pa fẹ́ẹ̀lì ni ayé rẹ̀ ò bá jẹ́ mímọ́ pátápátá ó ní ká jẹ́ mímọ́ sí bàbá ńlá wa tí ń bẹ ní ọ̀run ṣe jẹ́ mímọ́ láì ṣe pé ayé wa mọ́ pátápátá ojú ọmọ ọlọ́run ó sì ń tọ́ fún babaláwo ojú ọmọ ọlọ́run ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé ojú ọmọ ọlọ́run ó ń dàpà sí àgbélébùú ojú ọmọ ọlọ́run. olúwa gbà mí ọlọ́run ẹ̀mọ́ gbà mí olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ olúwa gbà mí olóhùn ṣẹ̀sì ó wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀. gba ayé mi ọlọ́run ẹ̀mọ́ gba ayé mi. òun sí ọlọ́run ó bẹ̀ sí ń dẹ́ṣẹ̀. olúwa gbà mí ẹ̀sìn òun gbàyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù nìkan ló lágbára láti gbàyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù lọ́wọ́ ṣàlẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù gba ayé mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀ olúwa olúwa ọgbẹ́rẹ̀ ògbé ipa ògbé ò lè dá ṣe àfi kí Jésù rẹ̀ lọ́wọ́. Jésù nìkan ló lè fún ẹ̀ṣẹ̀ jáde nínú ayé yẹn. olúwa gbà mí ọlọ́run ẹ̀mọ́ gba ayé mi. nǹkan tí ò jẹ́ kẹ́sì nítumọ̀ nìyẹn torí ẹ̀sìn kì í gbàyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ayérayé gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. a kàn sọ fún ilé ìlú da ilé ìlú da ṣùgbọ́n kò ní gbà ẹ́. Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. tó o bá fẹ́ yè tó o fẹ́ wọ sínú ìparun tó o fẹ́ wọ ní ìbínú Ọlọ́run Jésù nìkan ní ọ̀nà. olúwa gba ayé mi olúwa gbà mí gbàdúrà yẹn dáadáa. olúwa gbà mí olúwa dìde lórí ẹsẹ̀ kan gbàdúrà yẹn. gbà mí dìde lórí ẹsẹ̀ kan gbàdúrà yẹn. olúwa gbà mí ayérayé gbà mí Olúwa gbà mí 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 lọ́wọ́ ìbínú ńlá tó ń bọ̀. gbà mí lọ́wọ́ ìbínú ńlá tó ń bọ̀. olúwa gbà mí lọ́wọ́ ìbínú ńlá tó ń bọ̀. àwọn kan tẹ̀ máa sọ olúwa ó ní ọ̀run ń yàbọ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan kì í ṣe bí ìtìbínú Ọlọ́run kì í ṣe bí ìtìbínú Ọlọ́run kì í ṣe bí ọjọ́ tí gbogbo ayé sọ fún mi kòrò. tàbí lọ́wọ́ ìbínú tó ń bọ̀. olúwa gbà mí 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 olúwa gbà ayé mi Save me, Lord. gbà ayé mi Save me, Lord. gbà ayé mi Save me, Lord. olúwa gbà Save mí me, Lord. olúwa gbà Save me, mí Lord. olúwa gbà mí jésù gbà mí jésù gbà mí olúwa gbà mí olúwa jáyé ìjà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ jáyé ìjà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ní orúkọ jésù. Jésù Olúwa wa àbúrò ta. amen. Jésù Olúwa wa. amen. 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 mi mọ̀ bóyá ọ̀rọ̀ yẹn yí ẹ mi mọ̀ bóyá òye ìgbàlá yí ẹ ṣùgbọ́n ohun tèmi ń sọ fún ẹni wípé ọjọ́ Olúwa dé tán ọjọ́ ìbínú Ọlọ́run dé tán ọjọ́ ìbínú Ọlọ́run dé tán ìwọ tó o fẹ́ bọ́ lábẹ́ ìbínú Ọlọ́run tó fẹ́ bí ìgbé ayé ọ̀tun ọjọ́ mẹ́ta péré ló kù nínú ọdún ìbáyà bí àbóṣù mẹ́ta ni ọ̀sẹ̀ mẹ́ta ọjọ́ mẹ́ta péré àbí ó fẹ́ bọ́ pátápátá kúrò nínú ẹ̀ṣẹ̀ ó fẹ́ bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run máa bọ̀ níwájú ó fẹ́ bọ́ kúrò nínú àwọn ọmọdé mi ò èyí síbí o I'm not calling children ẹni tí ò yé ni mò ń pè tó mọ̀ pé o fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ó sì láwọn ẹ̀ṣẹ̀ tó o sì ń bá fà á torí pé kíní yìí máa padà wọ́ mi lọ inú náà kíní yìí máa padà bá tèmi jẹ́ o mo fẹ́ bọ́ pátápátá ojú ọmọ Ọlọ́run sì ń yọ owó nínú àpò ọkọ ẹ̀ ó fẹ́ bọ́ nínú ìbínú Ọlọ́run ni mò ń sọ báyìí máa bọ̀ níwájú. ẹjọ ẹni tó rọ̀ mí ò yé ẹ padà sẹ́yìn ẹ ti ń pọ̀ ju nǹkan tí mò ń sọ lọ ìwọ tó fẹ́ bẹ̀rẹ̀ gbé ayé ọ̀tun pẹ̀lú Kristi tó bá fẹ́ bẹ̀rẹ̀ gbé ayé ọ̀tun pẹ̀lú Kristi ọkùnrin adún ẹ̀dẹ́ pípín ọkùnrin ọkàn ní máa ṣeré wá rẹ́rìn wá síwájú Ọlọ́run I'm talking about everlasting damnation mo ń sọ̀rọ̀ nípa ìbínú ayérayé ìbínú Ọlọ́run ayé tó ń bọ̀ lórí ayé ó fẹ́ bọ́ kúrò nínú ẹ̀ máa bọ̀ níwájú.
rí ẹ bá máa sọ fún Ọlọ́run Olúwa gbà mí mo dé gbà mí lọ́wọ́ ẹran ara gbà mí lọ́wọ́ ẹran ara kíkù yìí. Paul apostoli ó ní ẹ gbà mí tí Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara kíkù yìí. Ó ní mo rí òfin mi tó ń mú mi ṣe lòdì sí òfin Ọlọ́run nínú mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara kíkù yìí. Ìwọ náà sọ fún Ọlọ́run tó Olúwa jọ mo dé gbà mí lọ́wọ́ ẹran ara kíkù gbà mí lọ́wọ́ ẹran ara tó tì mí kọlu Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹran ara tó tì mí kọlu ẹlẹ́dàá mi gbà mí lọ́wọ́ ẹran ara tó tí ò mú mi wà ní mímọ́ fún Ọlọ́run. Ìwé mímọ́ ní ẹ̀yin ènìyàn ó ní ẹ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run ó ní tẹ́ḿpìlì Ọlọ́run lẹ jẹ́ ara yín jẹ́ ilé tí Ọlọ́run ń gbé ó dẹ̀ gbọ́dọ̀ wà ní mímọ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi gbà mí lọ́wọ́ ẹran ara kíkù yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ewu tó ń bọ̀ lórí ayé mo fẹ́ bọ́ nínú ìbínú ńlá Ọlọ́run tó ń bọ̀ yìí. Ariwo ayé kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìbínú Ọlọ́run ń bọ̀. Ariwo ayé kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìbínú Ọlọ́run ti sọ̀kalẹ̀ tán. Mùdùmùdù ayé àpò ọjà kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ewu dé tán àti kò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Mo fi wọ́n